ti dé bí ojúgun báyìí ó ti dira wọ́n sì ní iye kan alábàáwọn ojú mẹ́ta yìí náà lọ ẹ̀yìn náà ló kù ní olórí ẹbí wa n ti jẹ nínú ìmọ̀ ti fẹ́ sọ ti fẹ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ ti jẹ́ wá lójú sí mi inú mi dùn. ẹ kò padà. ẹyọ kan tó bù náà tó ọyà ṣopọ̀ ọmọ gbẹ̀yìn gbẹ̀yìn. ẹ sọ lẹ́pẹ́. ìlú gbádùn ẹjọ́ mi ọ̀rọ̀ ìyá àmọ̀ pé mo fẹ́ sọ fún yín. mo pe lọ́la. bẹ́ẹ̀ ni. kí ló tún ṣe. ẹ̀gbọ́n mi ẹ wáyé kẹ́ ẹ bá sọ̀rọ̀ ìwà tí ń wọ̀ dá o kò sì tẹ́ lọ́rùn àmọ́ tí n bá sọ jáde fún ara mi ọ̀tọ̀ ni tí ọmọ pè é wo ọ̀nà tí ń gbà títí ń kìyà yọ ọmọ tá à ń pè ní Àdìgún ọmọbìnrin ìyàwó mi kékeré tó ṣàìsí ọ̀nà tí ń gbà á lò bí èmi òjò ní ṣe ń lò kí ló dé. ó wà fi kan kẹ̀kẹ́ ó parí bíi pé tó bá fẹ́ rán ọmọ ṣẹ́ lálẹ́ ìkankan náà ọmọ rẹ̀ ní jáde tí òòrùn bá ti lè wọ̀ báyìí ọmọ yìí nìkan ni tí a máa rán lọ ọjà kílìbì láago méje alẹ́ tí ọ̀pọ̀ lọ́ra ìtọ́wà tí n bá sì gbùdú sí òun dàbẹ̀ pé mo fẹ́ràn kan jù kan lọ ẹnu mi ò sì ká. obìnrin lórí ìwọ̀n mo pe lọ́la ti ya gbàgbé náà nù. àbí ọ̀dàlẹ̀ gbàgbé ìmùlẹ̀ àdánilóró gbàgbé ẹ̀sán ṣé ó tiẹ̀ wá tún sí mo pe lọ́la kó gbàgbé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yóò sì yé dáadáa ó yé mi àbí ó jọ yé wa. àìbẹ́ yìí lẹ fún àmì méjèèjì fún mi. ó yẹ gbogbo ẹni kó díwọ́ alágbàfọ̀ kó yàtọ̀ lé kí ni ó pọ̀ mọ́ orogún òun ṣe àbódìgbà tọmọ òun bá wá mọ̀ pé òun kọ́ ló bí òun. ibi tí mò ń lọ gan-an nu. ọ̀dà ọ̀làṣọ̀pọ̀ ó rí ẹni tó gbẹ́ kòtò kì í gbẹ́jì ẹni tó kó síbẹ̀ náà ìjì ìdálápá ọ̀rọ̀ yìí ṣe é sọ ṣé o mọ̀ pé lọ́la aya rẹ̀ tá à ń wí odò tó tójú ẹni kún ni. àbí ẹ̀yin lẹ fẹ́ fún mi. kì í ṣe ẹni tí mi ò lè pè kábàáwí kì í jẹ́ kí n nígbà wo ti pàkíyèsí mi sí nínú òkè nítorí ìṣẹ̀lẹ̀ bí ọlọ́dún mọ ìpinnu Ọláṣọpọ̀. mo tẹ̀ gbọ́ mo rí inú kan bí lóríwájú yín. ẹni tó bímọ àrí nǹkan fún. bẹ́ẹ̀ni. ó jèrè tó ṣe. Mọ̀yẹ́ni ọ̀pọ̀ fẹ́ rí mi. bẹ́ẹ̀ ni mo fẹ́ rí ọ̀rọ̀ tí mo fẹ́ rí ọdún kò fún lórí ọ̀rọ̀ inú gbókúnlẹ̀yìn mọ̀gbó lọ láti sọ ibi adé wa ni kí ló tó fi jẹ́ pé èèyàn ọmọọba ní ọpẹ́ lọ sínú igbó náà ṣe báwọn ẹ̀ṣọ́ kò láàfin. Mọ̀yẹ́ni ọ̀kẹ́wé Mọ̀yẹ́ni ìdálù níṣèlú o tí kábíyèsí bá ti wàjà adéṣèbá yóò padà síbi tó ti wá sọrí tádéṣèbá yìí bá ti wá padà síbi tó ti wá gbogbo ọmọ oyè tó bá wá jáde pé òun fẹ́ gorí àpèrè tí kábíyèsí ti kú òun á dà wọ́n sígbó èyí tó bá ti wá rí adéhùn òun ní ìjọba ntọ́kànmọ́ sí ni pé mo fàdá ràn mí lọ́wọ́ tó jẹ́ mi ní ìràdégbé bí n bá ràdégbé lọ́ ti dó lórí níhùn kò wá sẹ́ni tó lè lọ sínú igbó tí kankan sì wà o. ṣùgbọ́n ọkàn mi ò balẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n nísìnyí ọkàn mi ti balẹ̀. Mọ̀yẹ́ni kò sí nǹkan kan tí yóò ṣe ẹnì kankan àdúrà ni ó mọ̀ gbà